ẹ ti ríṣẹ́ ìlú Gangan la wà ìlú Gangan àwọn ọmọ ọkọ̀ Oòduà 1 Yorùbá Nation 1 ọ̀pọ̀ àwọn fámìlì wa ṣe ti rí wọn. Movement! Everybody movement! Now! Wọ́n ní ká máa lọ. Comrade, ẹ̀yà. Comrade kọ́. Ẹ̀rẹ̀ comrade. Wọ́n wà lẹ́yìn. Pẹ̀lú fa. Comrade. Hey! Oníyó. Ẹ̀yin là dóde. Gbogbo àwọn ọmọ tó ń pa wá, ẹ ti sá lọ.